tó jẹ́ ẹ̀rí àkọ́kọ́ ibi kí ni wọ́n ti wá sọ àwọn Ànábì Ọlọ́run tí wọ́n fi máa ní lámà súnmọ́ ilẹ̀ àmbíyá wal mursalun so ìṣepá sọ àwọn olóòlì ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ ní bá rọ́ mbẹ́. Allahu akbar. Mashallah. Akramakumullah. Allahu akbar. ọ̀rọ̀ wọn ní bá rọ́. Akramakumullah. torí pé wọn níṣẹ́ irọ́ ni. Allahu akbar. ẹ̀ṣẹ̀ oríṣiríṣi wà. Akramakumullah. so but ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ tá a sọ pé kàbá ìrírì ní bá wọn bẹ̀. Allahu akbar. èèyàn ní bá rú ẹ̀ lọ́dọ̀ àwọn Ànábì Ọlọ́run. àwọn làmámà àwọn ètò máa ń lẹ̀ mọ́yàn àwọn ẹ̀ṣẹ̀ wẹ́wẹ́wẹ́ tí alladhina yajtanibuna kaba'ira al-ithmi wal fawahisha illa al-lamam. ẹ ti sọ̀rọ̀ àbòsí fún wa yìí máa wọ́ mímọ̀ kúrò lára yẹn yìí sì máa gbé ní jìnnà sọ́lọ́hun. ìdákejì ẹ sọ fún wa pé al-adlu báwo ni déédéé báwo ló ṣe rí báwo ni wọ́n ṣe ń rí yàn tí wọ́n sọ pé ẹni déédéé lélẹ́yìí ibo ni déédéé máa ń mú yàn lọ nínú ìrìn àjò Ọlọ́run àti tẹ̀sìn kọ́nà járe yẹn pẹ́sà. náà déédéé Akramakumullah. àbòsí ó ní ìdákejì déédéé ó tún wá kù kẹta Akramakumullah. dọ́gbadọ́gba. yàtọ̀ tó wà láàrin déédéé àti dọ́gbadọ́gba. bẹ́ẹ̀ni àbòsí ó ní kéèyàn gbé nǹkan sí tí èyí ṣáàyè wadi'u shay fi ghayri mahallihi zulmun. Akramakumullah. Ọlọ́run sì kọ́ bẹ́ẹ̀ni sàn. ó kọ́ fúnra ẹ̀ ó tún wá kọ́ fúnra fún حرمت wa. الظلم على نفسي وجعلته بينكم محرما فلا تظالموا. ẹ má ṣàbòsí fúnra yín. أكرمكم الله. àbòsí ọ̀hún ni pé n tó lè gbà má fi lọ ẹlòmíì kíní yìí mi ò lè gbà má wàá ṣe fún yàn أكرمكم الله. má ṣe fẹ́ ẹlòmíì kò tó bá ti mú nǹkan yẹn pé òun lè ṣàbòsí fún yàn kò wá nífẹ̀ẹ́ kan ṣe fóun fúnra ẹ̀ kò nífẹ̀ẹ́ kan ṣe fóun àbòsí nìyẹn ó mọ̀ pé kò dáa. أكرمكم الله. torí ẹ̀ lòun náà ṣe lè gbárù ẹ̀. bẹ́ẹ̀ni ètò dẹ̀ tó súnmọ́ jù ní pé ẹni tó bá ń ṣàbòsí náà kò ní fẹ́ kàn fi irú ẹ̀ lòun bẹ́ẹ̀ni ẹni tó bá ń ṣàbòsí kò ní fẹ́ kàn fi irú ẹ̀ lòun àìnífẹ́ yẹn òun náà mọ̀ pé kò dáa ni. أكرمكم الله. so ìyẹn bẹ́ẹ̀ أكرمكم الله. bó ṣe wá rí yẹn adilu òun ni justice kò wà just níbi gbogbo ìṣe tó bá ń ṣe má fi sọ́tún bí fi sósì bí kò wà just أكرمكم الله. so òun yẹn but kò wà just yẹn ìyàtọ̀ fẹ́ẹ́rẹ́fẹ́ ló wà ń bẹ̀ filẹ̀ kéif wàlkàmíyà أكرمكم الله. láàrin musawa أكرمكم الله. láàrin tẹ́súyà أكرمكم الله. o lè ṣe tẹ́súyà kó o má ṣe dédé أكرمكم الله. o lè ṣe tẹ́súyà kí ẹ ló fẹ́ balance láàrin méjì. bẹ́ẹ̀ ni kó má wàá mú déédéé wá. kó má mú dédé wá yé yàtọ̀ wà láàrin al-musawatu والعدل. wàlàádì أكرمكم الله. ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni equity and justice. and أكرمكم justice. الله. Akramakumullah. mo rò pé bẹ́ẹ̀ Jazakumullah. أكرمكم الله. wọ́n fi kí alùpàá aládé pẹ́. ìbéèrè alákọ̀ọ́kọ́ tí ẹ̀mí mi darí síbi ìbéèrè lẹ́nu wípé nínú ìdálẹ́kọ̀ọ́ tí ẹ fún wa nísìn pé kẹ́lìmọ̀ tí a máa ń gbọ́ látọjọ́ tó fẹ́ bí al-anbiya kulluhum ma'sumun kì í ṣe pé aṣọ wọn kún bí káwọn náà ṣe sọ̀gáyẹ̀ àti gbọ́ yé àdẹ̀tírí àyà fún tó jẹ́ ẹ̀rí àkọ́kọ́ ibi kí ni wọ́n ti wá sọ àwọn Ànábì Ọlọ́run tí wọ́n fi máa ní lámà súnmọ́ ilẹ̀ al-anbiya wal mursalun so kì í ṣe pé aṣọ àwọn olóòlì ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ Akramakumullah. ní bá rọ́ ń bẹ̀ الله أكبر. Mashallah. أكرمكم الله. الله أكبر. ọ̀rọ̀ wọn ní bá rọ́ أكرمكم الله. torí pé wọn níṣẹ́ irọ́ ni الله أكبر. ẹ̀ṣẹ̀ oríṣiríṣi wà أكرمكم الله. so but ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ tá a sọ pé kàbá ìrírì ní bá wọn bẹ̀ الله أكبر. bẹ́ẹ̀ èèyàn ní bá rú ẹ̀ lọ́dọ̀ àwọn Ànábì àwọn Ọlọ́run. làmámà àwọn ètò máa ń lẹ̀ mọ́yàn àwọn ẹ̀ṣẹ̀ wẹ́wẹ́wẹ́ tí الذين يجتنبون كبائر الإثم والفواحش إلا اللمم إن ربك واسع المغفرة. bẹ́ẹ̀ni الله أكبر.
ìbéèrè ọlọ́pìdá ní bàbá pẹ́ bí àwọn sọ̀hábà náà ti lọ́bí ànábì wọ́n ní kó fáwọn onígun pàkan táwọn tó ní bùkátà káwọn bẹ̀rù bí ìlérí wọn yóò wá yẹn lọ́rọ̀ fún wọn yóò sì fún ẹlẹ́rìí ẹ̀ eléyà tó ní ìdábẹ̀rẹ̀ lọ́wọ́ yẹn kankan mọ́ ti yé nu ìbéèrè ẹlẹ́kejì. àwọn dúró ṣe orí kò béèrè lọ́dọ̀ ẹnìkan kan yẹn ìwọ ló ń sọ wípé o ò ní béèrè lọ́dọ̀ ẹnìkan kan ìwọ ló ti gba tító. ìwọ ló ti gba tító sórí ẹyin àdọ́gba pẹ̀lú àgbọ́yé àti ìgbọ́rọ̀ kó sì jókòó sára má gbẹnu wọn sọ. kálukú ọmọ lọ́dọ̀ ara ti ẹni tí èméjì bá sì kù lọ́kàn rẹ̀ kó máa wà lọ. kó ní sọ kó máa wà lọ. wọ́n máa sọ pé ẹ̀yìn mi ni ìgbà kí lẹ fẹ́ kàn sọ àwọn tó ń bàjẹ́ nìyẹn wọ́n yìn ní ẹni tó sọ pé ẹ̀yìn mi ni kó bọ́ta kó sọ tiẹ̀. kọ́lọ́jà ní pẹ́sà. tó bá ti ní ṣe ní láyé àdìníyà kí ni mẹ́sàn àwọn kútùbù yẹn àbáwọn kan ní wọ́n jòkó tí wọ́n ń ṣe kútùbù yẹn tú tí wọ́n sọ pé lónìí sọ Bukhari àwọn ọmọdé kò sí kankan ẹ̀ tó ní ìyàtúnṣe bí ti ń bọ́lẹ̀ láti sánmọ̀ kankan wọnú kankan ó máa para dáadáa níbi Bukhari lòun náà rí nígbà tí wọ́n bá di Tuesday táwọn èèyàn bá lọ tó tàbùkù ẹ̀sìn wa pé ń bẹ́nu Bukhari wọn ní wọn bá tí ọ̀dà sọ Bukhari nìyẹn kí ń dé tí wọ́n máa rí pé jọ Monday ló di Tuesday wọn làwọn kan kéékèèké ló wà bẹ́ẹ̀ àbí wọ́n fẹ́ tako bí náà ní tẹ́ bá ti sọ̀rọ̀ wọn ní kọ̀ọ̀lá láfíà ń bẹ́nu Bukhari wọn ní kò lálàáfíà ní Bukhari náà àwọn oníwọ̀n tẹ̀bí lákọ̀ọ́kọ́ pé ogun tá bá ti fẹ́ lò tá bá ti múnú ẹ̀ ó lálàáfíà láti sánmà dérí ilẹ̀ kí ní ìṣẹ̀lẹ̀ sí kútùbù tùrọ̀s àbáwọn èèyàn nìkan ṣe. orí béèrè tó béèrè a máa ń pè é ní mohadis àní mohadisu mọ́rkázì ló ti mohadisu báwo ni ọgbọ́n wípé wọn ní mohadisu wọ́n pọ̀npọ̀n ni so a ní mohadisu wọ́n pọ̀n yẹn ni ẹni tá a pè ní mohadis yóò lè sọ lọ wọnú tíra musola al-hadith tó wà ní sanara bí àwa à ń kà. bẹ́ẹ̀ni sàn mọ̀lánà Sheikh Adamu ló ṣe. àwọn náà ṣe so àwọn oyè muhadis ẹni tí yóò nínú ilẹ̀ Yorùbá tá a wà yìí akramakumullah kò sí muhadis. anakumullah kò sí. akramakumullah. àwọn kan ní Ìlọrin a lè rí wọn bí a ṣe pé wọ́n mọ hadisi gidi débi tá a lè pè wọ́n ní muhaddis ala sabilil mithal. bàbá kan wà tó ń pè ní jabata radiyallahu ta'ala anhu muhaddis ni wọ́n. àmọ́ lásìkò tá a wà yìí èyàn ó fọwọ́ kà ní. akramakumullah. lásìkò tá a wà yìí láwọn tó ń ké takasusu adéwọ́lù lórí hadith ismul hadith bẹ́ẹ̀ni ẹmúrú ẹ̀wà akramakumullah. bẹ́ẹ̀ni akramakumullah. a ní rí bẹ́ẹ̀ni ìbòdẹ ní azari ni bẹ́ẹ̀ni sọ ló ti ṣe tán bẹ́ẹ̀ni sọ kìí ṣe pé ẹ fọwọ́ tí o rárá jáde ẹ ti ẹrọ mi kọ́ akramakumullah. so gbogbo nǹkan tó jọmọ́ hadith tó jọmọ́ gbogbo kínní bẹ́ẹ̀ni sọ àti nǹkan tó fi tu àti tó fi gbogbo ẹ̀ ló kọ́. bẹ́ẹ̀ni ọgbọ́n tó sì rújú nípa àdísì bẹ́ẹ̀ni ọmọ ìlú ẹ̀ bẹ́ẹ̀ni àti nasi àti mọ̀ọ́dúnrín àti tahlili bẹ́ẹ̀ni akramakumullah. so mo kọ́kọ́ fi fèsì